baba ti yawo won ti wa ge cake to inu temi ga wa ndun ni bayi ise akoko se ti oko ati yawo ma akoko se loju wa oni pe ko fi dara won ko fu awon ni onje abi a de be ko se yan na loju gogo wa ni ba wa fe pe mama wa ko ba wa coordinate ibe yen madam olusola adekola e ba mi fun won ni atewo ẹkún alátẹwọ ó ti pọ ju jọ ti pọ ju jẹjẹjẹ ẹ pẹlẹ ma ẹ ká sàn o mo kí gbogbo wa kú ìgbádùn ohun tó ṣẹlẹ yìí nítorí pé ìgbádùn gidi gan ni gẹgẹ bí ọkọ tó ti fi owó ọbẹ sílẹ ìyàwó tó mọ ojúṣe ẹ báyìí o ti lọ sílé ìsebẹ o ti dáná o ti ṣe bí gbogbo nǹkan bó ṣe yẹ kó rí ọkọ ti wá wọlé báyìí pẹ̀lú ẹ̀rín àtọ̀ yàyà ọtọ olówó orí mi o oúnjẹ ti wà lórí tábìlì ẹ ti wá bọ́ sórí tábìlì báyìí ìyàwó bá mi fún ọkọ ẹ ní oúnjẹ ẹ máa bá mi wo nǹkan tí ìyàwó máa ṣe bá mi fún ọkọ ẹ ní oúnjẹ ní pápápá. mo ti fún ọkọ ní oúnjẹ tán bá mi fi omi sí oúnjẹ yẹn kó lè bá a lọ gérégé a máa fọwọ́ ra lẹ́yìn ni kó lè bá a máa tò kọ́mọ yẹn lè bá a gùn fẹ̀ bá mi máa fọwọ́ ra ẹ̀yìn dádì kékeré kó máa fọwọ́ ra wọn lẹ́yìn títí tí oúnjẹ yẹn tó máa fi délẹ̀ tí wọ́n á fi gùn fẹ̀ ṣé dádì ti gùn fẹ̀ ẹ ṣe ó wá kú ti ọkọ ìyàwó báyìí tí a fẹ́ wo báwọn náà ṣe fẹ́ ṣe kó wá bá mi fún ní nǹkan jẹ. bá mi fún ní omi ìwọ wá bá mi fi hàn pé ọkọ lé lówó orí aya bá mi sílì gbogbo effort ìyàwó ẹ bá mi sílẹ àdúpẹ lọdọ lọ ẹ bá mi fún wọn ní àtẹwọ ètò ẹ ṣe lénìí ọmọ abá yín ṣe ẹ ṣe mo dúpẹ mo fẹ gbé eléyìí padà fún atọkùn ètò wa ẹ ṣeun. ẹ bá wọn fún màmá wa ní àtẹwọ ìyá àbejì làwa máa ń pè wọn tá a máa ń pè wọn dáadáa yes a ti gba gift a ti gba everything a wá ní special gift láti fún ọkọ àtìyàwó ẹ wá jẹ́ ká gbọ́ orin ìjìnlẹ̀ àwọn orin kọ́tsọ̀ gangan látẹnu ọláyẹmí àjídé ọláyínká ẹ̀bùn gbéyàwó ṣẹta ẹ bá fún ọ látẹwọ. Oh,
Morning.